ọmọ ọba tẹ́mi lọ́rùn akéwì ẹ̀jẹ̀ sáré bọ́mọ ọba délé ọmọ ọba níbi tọ́mọ ọba ti ń sọjọ́ bí nílé ọmọ ọba olóríire aya rere lóde ọkọ Princess Olayinka Adenike ọmọ Ebimomi aya wọn lákòókò nílé rẹ̀ Medius adúmáradán ọmọdára ó dẹjọ́ Adenike abiyamọ tòótọ́ abiyamọ rere ìyá rere ní fáwọn ọmọ rẹ̀ gọ́ngọ̀ tí ó lọ obìnrin wàwà wọ́wọ́ ajítọ́wọ́ àlejò bọnu ó kẹ́bí mọ́ra ìdùnnú Prince Samuel ọkọ rere ilẹ̀ adúrótọkọ lọ́jọ́ òkúlé adúrótọkọ lọ́jọ́ ìṣòro obìnrin tó ṣe é wàwọ̀ kọ́ ṣe ni adékílé rẹ̀rìn awọlé tẹ̀rín tọ̀yàyà ojúlóge ìbàdí àrán adúmọ́radán ọmọ Ebimomi mo ní okú oríire ọjọ́ bí òní o wà ní fọdún èyí ṣàṣe mọ́ Adenike ọmọ ọba mo kí ọ ọlọ́jọ́ bíi tòní kú ọdún àṣèyí àṣàmọ́dún sẹ́ẹ̀mí ọlọ́jọ́ ìbí ń kọ́ ọ̀ṣọ́ ń bẹ nílé ní àbọ̀ròde bó bá ń bẹ nílé ẹ̀fọ́ mi wọn bó bá ń bẹ lóde ẹwẹ̀ jìnnìbà torí èní ní tọjọ́ bí rẹ ó yá ọmọ Ebimomi mo ní ojú àdọ́dé ọjọ́ ní Ìlàjẹ local government l'Ondo nílé bàbá tó bí ọlọ́mọ ká lọ kí wọn ìwọ lọmọ ọjọ́ ògbẹ́gi lóyì ọmọ mọ̀rán ògbóògbòdò ìwọ lọmọ alágún bí ẹni lẹ́yìn ọmọ torí òkun wáyé ó délé ayé tẹ ìrógun jà ìwọ lọmọ ogun ìjọ tó lé òfèrègèdè ọmọ òpótò pàtà ọkọ ọmọ bóò tẹ́rin èjù yọ̀yọ̀ ìwọ lọmọ Ìlàjẹ ké mọ́lágbẹ́lú fún omi ìṣẹ̀yẹ iwájú omi ẹ̀yìn omi ọ̀tún òun òsì omi ni ẹ̀yin lẹ́lẹ́dẹ́ ẹ̀yin lẹ́lákàn ẹ̀yin lẹ́tún mojú ẹja nínú omi ọmọ Ebimomi ìwọ lọmọ Ìlàjẹ ògún ọmọ ni agbẹ́lọkọ̀ èèwà ìwọ lọmọ àjàsẹ́rẹ̀ pàtòpòtò ìwọ lọmọ adìmẹ́yìn olówó ṣe bí ọba yẹ̀bẹ́ bí rí alẹ́ bí oṣù má fara tigi aya Samuel mo ní ọmọ àti sọdún èyí wà ní fọdún èyí ṣàṣe mọ́ àní ohun tí múni rántí ọjọ́ òbí sunkún kò wá ní jẹ́ tiẹ̀ ò ní lójú ẹkún ò ní lẹ́rẹ̀kẹ́ òsè ò wá ní mọ sàárè ọmọ láṣẹ Elédùmarè mo ní ìtẹ̀síwájú lórí ìtẹ̀síwájú owó nínú owó ọlá nínú ọlá ni kó máa jẹ́ tiẹ̀ ò ní táwọn náà ò ní tàràkà kó o tó jẹun mo ní kó o máa sọ pé rémi kété ikú ní bẹ lóde kórí ọkété àrùn ní bẹ lóde kórí ọkété òfò ẹ̀mí ní bẹ lóde kórí ọkété wàhálà ní bẹ lóde kórí ọkété ò ní búrìbúrì kó mọ báwọn jíjó ìyà ọmọ aráyé ò ní fẹgbà fún ọ lóúnjẹ wàá ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ wọ́n ní ọgbọ́n ẹ̀kọ́rẹ́ kò ní tahun àdàgbàrá kò ní tìgbín wàá gbọ́ wàá tọ́ láṣẹ Elédùmarè ọba ọmọ Ebimomi tọ́ba wá níta ló ti ń kéwì fún ọ látàárọ̀ kó o sọ fún wọn wípé ọmọ ọba tẹ́mi lọ́rùn akéwì ń lè mí jẹ́ ọmọ agbésùn.